ṣókí ìtàn ìṣẹ̀dálẹ̀ Igbó-Ọrà. Bàbá wa tó tẹ ìlú Igbó-Ọrà òun ni wọ́n ń pè ní Òbé Àlàdé. Ọmọ ọba ni lọ́yọ̀ọ́. Ó duyè lọ́yọ̀ọ́ ṣùgbọ́n kò jẹ. Ẹ̀wọ̀n pé téèyàn àìmọye yẹn lè du oyè ẹnìkan náà ni yóò jẹ. Ìgbà láyé ìjọ́un téèyàn bá ti duyè tí ò ti jẹ ó gbọ́dọ̀ fìlú sílẹ̀ fún ẹni tó jẹ tó wà lórí oyè kó má dàbí pé wọ́n máa dára wọn láàmú tàbí fojú tí ò dáa wora wọn. Bàbá yìí tó duyè tí ò jẹ òun ló kúrò ní Ọ̀yọ́ ló fi ń bọ̀ wá sí Igbó-Ọrà. Ó sì ń bọ̀ ó mú olúwo rẹ̀ lọ́wọ́, ó mú àbúrò rẹ̀ tó ń pè ní Ọládìbú Àdìó lọ́wọ́. Tọ́lá Ọládìbú yẹn gbà pé tẹ́gbọ́n bá sádùyè tó jẹ òun dàbúrò ọba kò sì jẹ́ nìyẹn, àwọn jọ ń lọ síbi tí ó bá ń lọ. Tó ní wọ́n fi rìn tí wọ́n bá ti rìn dáhùn kan wọ́n á gbé fá kalẹ̀, wọ́n á dá fá ṣé bí ìnìká tẹ̀dó sí Ifá òpè wọn ìdébẹ̀ títí tí wọ́n fi dé Igbó Àṣàkó. Igbó Àṣàkó yìí ó jẹ́ ilẹ̀ wọ̀yọ́, ilẹ̀ òkúta. Nígbà wọn dá fá ń bẹ̀, Ifá níbẹ̀ ni kí wọ́n dúró sí. Láti máa pe bíbà yìí tó jẹ́ ilẹ̀ òkúta yìí wọ́n ní Àṣàkó, àṣà òkó ń bí adẹ̀ máa gbébẹ̀. Ibẹ̀ ni wọ́n tẹ̀dó sí. Wọ́n lo ìgbà pípẹ́ ń bẹ̀ tó fi di pé bàbá wa tó jẹ́ Òbé Àlàdé yìí ibẹ̀ lòun sùn ló ṣíwọ́ ọṣẹ́ sí, ibẹ̀ ló kú sí. Wọ́n wá wò pé ta ló tún kùn tá tó fi jẹ olórí. Àbúrò ẹ̀ tó tẹ̀lé Ládìbú Àdìó òun náà bọ́ sórí oyè, òun ló ní kejì, òun náà kú sùn s'Àṣàkó. Bàbá Òbé Àlàdé yìí òun ti bí Aṣọ́rolú Àyìnlá àkọ́kọ́, kábíyèsí wò ní Aṣọ́rolú Àyìnlá ẹlẹ́ẹ̀karùn-ún ni wọ́n. Aṣọ́rolú Àyìnlá àkọ́kọ́ òun náà tún joyè l'Àṣàkó, ibẹ̀ lòun náà sùn, àwọn mẹ́ta tó sùn sí Àṣàkó nìyẹn. Lẹ́yìn ìgbà tó wá di pé ìlú ń fẹjú sí ọ̀wọ́n omi dé, ṣọ̀pọ̀ pé omi wọn bá tí wọ́n ń lò tẹ́lẹ̀ ìgbà tó yẹ ti ń pọ̀ omi ò tó mọ́, bó la fẹ́ sún sí o ni wọ́n fi sún wá Àtajà. Àtajà ni bùgbé ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tẹ Igbó-Ọrà sí. Àtajà yìí a máa ń bọ òrìṣà Àtajà yìí. Àpáta ńlá kan wà ń bẹ̀, wọ́n dájà síbẹ̀, ọjà máa ń ta ń bẹ̀. Ńbẹ̀ làwọn àgbádárìgì àtijọ́ tí wọ́n máa ń nẹ́jà gbogbo máa ń pọ̀ níbẹ̀ gan. Wọ́n pé akílá máa pé bí a máa pè níbi tí ó ń tajà. Tá bá bọ òòṣà yìí tó bá dijọ́ kejì ẹ̀ kàn rí pé ẹ bá dé di àpáta yẹn rí olú tí ó hun rẹpẹtẹ níbẹ̀. Ibẹ̀ láti yọ Olú of Igbó-Ọrà land. Tí wọ́n bá ti lè bọ́ tó lú yẹn ti hù àti mọ̀ pé àwọn bàbá wa wọ́n ti gba ètùtù tí a ṣe nìyẹn. Láti bẹ̀ bẹ̀ náà wà tó gun wá fi dé. Nígbà ogun Dàọ̀mí dé tó di pé ẹgbẹ́ kan sá lọ, ẹgbẹ́ kan ṣe wọ́n ṣẹ́gun, wọ́n padà dé. Wọ́n fi wá dúró sí odò tí wọ́n kọjá ń bẹ̀ yẹn là ń pè ní Ìrà, odò Tẹ̀bẹ̀lù. À ń pè lódò Ogbó, odò Ogbó Tẹ̀bẹ̀lù. Wọ́n wá dúró sókè ẹ̀. Wọ́n ń bèrè gbogbo lẹ́ wá dúró sí ní ìsìngbà tẹ́ padà dé tó gún ti lọ yìí. A ti wà ní Igbó Ìrà. A ti wà ní Igbó Ìrà. Igbó Ìrà ló di Igbó-Ọrà dòní. Ìbejì ó jẹ́ nǹkan àlùmọ́nì tí Olódùmarè fi ta wá lọ́rẹ nílùú Igbó-Ọrà l'Àṣàkó. Nítorí Àṣàkó òun ni orírun Igbó-Ọrà. Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Igbó-Ọrà tó bá tí fi Àṣàkó sí kò tí sọ̀rọ̀ Igbó-Ọrà. Bí kò máa sọ̀rọ̀ Ọ̀yọ́ kò máa fa Aláàfin sí ni, máa pọ̀yọ̀ wọn pọ̀yọ̀ Aláàfin. Igbó-Ọrà l'Àṣàkó. Èmi ni baálẹ̀ Àṣàkó ti Àṣàkó Igbó-Ọrà. Nǹkan tá a rí ní kókó ni pé ìgbà tí wọ́n kọ́kọ́ tẹ ìlú, Ifá tí wọ́n fi tẹ̀lú ló ti sọ wípé kí wọ́n rú ẹbọ gbogbo nǹkan méjì méjì, kí wọ́n ní orí méjì, kí wọ́n sì lọ bọ òòṣà abéjì wípé ogun ò ní jà lóye. Síbẹ̀síbẹ̀ o, ìbejì ó padà pọ̀ tó bá dọjọ́ iwájú. Ṣùgbọ́n nígbà tó di pé wọ́n ṣètùtù yẹn bí wọ́n ṣe ní kí wọ́n ṣe, ogun dé. Ogun ò kó wa, aṣẹ́gun rẹ̀ tí ẹ̀wọ̀n pásìkò tó gun bá dé àwọn èèyàn ó lọ, ẹlòmíì ó sá lọ. Nígbà tó gun ṣẹ́ tán, àwọn èèyàn tún padà dé, wọ́n tún gbé Ifá míì kalẹ̀, wọ́n tún dá Ifá míì. Ìyẹn la fi kúrò l'Àṣàkó tá fi dé ìgboro Igbó-Ọrà. Lónìí iná Àṣàkó gan ti padà di ìlú, ó ti di ilé ńlá, ó ti di ìgboro. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ tí Ifá sọ gẹ́gẹ́ bí ohun ẹnu Olódùmarè pé yóò ṣẹlẹ̀ tó bá dọjọ́ iwájú, òun ni ọ̀rọ̀ ìbejì. Nígbà wọ́n dẹ̀ ti rúbọ yẹn, ìbejì yẹn á rí pé kò sílùú tí wọ́n bí ìbejì o, ṣùgbọ́n ti Igbó-Ọrà ló pọ̀. Fún àwọn kan máa pé Ìjìrẹ́ ará Ìṣòkùn, àwọn kan rò pé Ìṣòkùn ló ní Ìjìrẹ́, ṣùgbọ́n ará Ìṣòkùn ni Ìjìrẹ́ ọmọ Igbó-Ọrà ni. Tí èèyàn bá ń gbọ́ ẹbọ tó bá ń rúbọ tó ń ṣètùtù, Ifá máa ń sàsọtẹ́lẹ̀
tí ò sì ní sí nǹkan tí yóò yẹ. So irú ẹ̀ lélẹ́yìí tí à ń rí lé ní. Ṣe rí ìgbà tó kọ́kọ́ dá fánjọ́ kìíní àná, ọ̀wọ́n rí méjì lodù Ifá tó hù. Ọ̀wọ́n rí méjì lodù Ifá tó hù. Òun ló ní igi gbóngbó abẹnú sí mi ní àwọn ló bá fún wọn ní lọ wọn bí ajogún kan ọmọ nù lé pétépété. Ẹbọ wọn ní kó wá ṣe wọ́n gbẹ́bọ̀ ń bẹ̀ wọ́n rúbọ gbogbo wọn lórí orí méjì méjì lájogun bí bá lọ wípé ogun kẹ̀kẹ́ ò ní wọ̀lú. Mọ̀kárú orin méjì, eku méjì, ẹja méjì, gbogbo nǹkan méjì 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 kádẹ́bọ̀ méjì. Ọ̀wọ́n rí méjì lodù Ifá tó sọ níjọ́ kìíní àná. Lóòótọ́ àwọn nǹkan kan bẹ tá à ń jẹ nílùú yìí pàápàá bí ọbẹ̀ ìlàsà. Omi ìlú yìí ló dẹ̀ bá ìlàsà mu. Tó bá já ewé ìlàsà tó kó lọ lómi tó bá fọ omi míì sí kò ní í da. Àwọn èèyàn wa máa ń bu omi dání láti bí wọn arọ sínú kẹ́ẹ̀gì lọ sílùú tó bá fẹ́ ṣe ìlàsà láti fomi gbó ọ̀rá sí. Ara nǹkan tá à ń pè lálùmọ́nì nìyẹn. So ó mọ̀ ọlọ́run mọ̀ fìyẹn ṣe wá lẹ́ṣọ̀ọ́ ó sì fìyẹn ṣe ògo fún wa ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Èmi ni His Royal Highness Ọba Awoniran Ifábámiṣé Adélàní, ọmọnírègún àkọ́kọ́ aláṣàkó tilẹ̀ Àṣàkó nílùú Ìgbọ́ra.